Kìkí ṣe bọ́ ṣe ń picture fún wa nínú Yoruba films nínú àwọn al-aflamu Yorùbáwíyá wípé tó kù bá tún ti kú ó tún ti ní extra agbára bell opposite gẹni so wí tó kù bá ti kú wọ́n ti lágbára jùlọ nínú ẹ̀ tí wọ́n gé lọ́wọ́ kapó àti wọ́n tó lọ́wọ́ méjì tàbí lágbára jù ní ẹ̀mí ta ní ó tètè lúra wọn jù so wá rókùn tí ẹ̀ kìí ṣe pẹ́ tí ẹ̀ gí lọ́wọ́ kan ohun tí ẹ̀ lè movement ẹ̀ ó kàn wà báyìí náà ni kò ní haraka kankan kò ní special kìní kankan tó tàà lákọ̀ọ́mà in tó kù fún àwọn mùsùlùmí ká ṣe òun ni ká gbé ara òun ká gbé ara tẹ́mì tí kó mẹ́un ká wẹ̀ ká dasọ́bò ká gbé lọ sí tẹ́ ká kírun sí lá ká sin lọ́nà tó bá ìsìlámù mú ká mọ́ sàdúwà fún wallahi ó ti tẹ́ àmọ́nú fíìmù kí ná picture fún wa ó ní pé ẹni tó ti kú kíní kò kàn dìde láàrẹ̀ báyìí spirit ni wọ́n ẹ̀dìtì ẹ̀ ní ṣe bí sístẹ̀mù ni ṣe bá ẹ̀dìtì ẹ̀ kíní ẹ̀ the same individual náà ni o kódà aṣọ tó wọ́n náà ni yóò kàrà dìde láàrẹ̀ báyìí yíò wà wà báyìí wà sí báyìí bá ti mẹ́rí tẹ́bà inú fíìmù ní o bá ti mẹ́rí báyìí yíò àmọ́ lọ báwọn yẹ́ sí wọ́n kò ní ẹgbẹ́ bí ṣe ń ṣẹlẹ̀ náà ni wà láìkèkí ṣe bí i ṣẹlẹ̀ ní òkú tó kú bá ti kú o ní ẹni ilmù o dẹ̀ ní ẹni ìtìlá nípa masiru òkú o ní ìtìlá wà ní anything níbẹ̀ náà ni bìlífù àkúdáyá ti wọlé bìlífù àkúdáyá ipé tó kú bá ti kú ní tí ma ń ṣe kí ni ó tún ma ń padà wá again kí ni bìlífù yẹ kí ló fà bìlífù yẹ yóò bó lè ever gbàgbé kí ní kan ṣẹlẹ̀ lásán rí yóò bó ìgbà ó gbọ́dọ̀ lọ́wọ́ ayé nú ni asúlù àkídà yóò bá ní pé nǹkan gbọ́dọ̀ lọ́wọ́ ayé nú ó gbọ́dọ̀ ní ọmọ ẹ̀ sí lékú ọmọ kékeré nìna it's just 40 just ní 40 it's just 40 years ọmọ kékeré ní àwáyé ló pa láti sọ bárọ̀ ya rẹ̀ àbí kíníkan àkókú kíníkan igbáwo yóò padà wá òkú yẹn yóò wá kú lọ rẹ̀ yóò wá lọ sí Sókótó náà lọ àbí Mẹ̀dúgùrú sí ni yóò wà lọ bẹ̀ yóò lọ kọ́lé yóò lọ ra mọ́tò yóò lọ lówó mẹ́ kò lówó gbà tó wà láyé o wá padà wá second life ìbọn ló tó wá lọ live ẹ̀ ní Sókótó tẹbá ti wá rí ní fífẹ́ bá jẹ́ yóò kàn sáré ha mọ́ bí lágbàjá ìrìkú rí lóhun rí àbíyàn tó jù ẹni ẹgbùn kullu hadha min ash-shirk gbogbo kí ní ẹ̀sùn intention ni pé àwọn fíìmù yẹn calculation ni wọ́n fi arrest àkídà gidi kòrò làkáyẹ̀ rẹ̀ wọ́n wá ń kó ìbẹ̀rù àwọn òkú sí olórí because so láwọn ìbẹ̀rù yẹn tí ò bá sí lọ́kàn rẹ̀ àwọn ò lè ta kò sí náà pẹ̀lú àkúdá yẹn US Islam ẹni tó bá ti kú ti lọ kúrò láyé mbí ó ti lọ sí marhala mi ó ní marhalatul barzakh bó bá rẹ̀ lò bí alìjẹ̀nú lórí bí a ẹnìkan àdìjínù lórí kìkí ń sí ẹniyàn mọ́ ìyẹ́ ti lọ́ntí ẹ̀ oye báyìí àbí so kí náà ń pè nef ma ń sọ ọlọ́rọ̀ kẹta ma ń sọ wọ́n tó bá ti jíjọ Thursday ẹjẹ́ kí ni ẹ̀rọ mi sáwọn àgé so ma rí ní àbí rízi ni pé àwọn òkú ma ń wálé níjọ Thursday àwọn òkú ma ń wálé níjọ Thursday kódà jọ mi ẹlòmí yóò gbanulé kalẹ̀ yóò tọ́jú yàrá òkú yẹn wọ́n tọ́jú dáadáa bàbá kìíní bọ̀ nílé ni o bàbá kìíní bọ̀ nílé ni o ẹlòmí ilé ní ibá yìí bókù bá ilé kúnnú lè olùmọ́sùn àdúgbò fọ́sẹ̀ kan níbi tí gbẹ̀rù òkú ti lágbára délé mi wá kí ni òkú sórí òkú bí kí mo bí mo ṣe jùkú báyìí ẹ̀mí wá kò lára mi kò náà kò sí kẹ̀kẹ́ tó special ń bẹ àfáà kò sí tó special ń bẹ jù kó mọ́ ìbúrọ̀ kó mọ́ ìdọ̀ kí ni ìbúrọ̀ tó mọ́ bẹ wípé in tó sí àfáà ìbọ̀ wá sí èmi náà ẹ̀mí tèmi náà wá bọ́ o lẹ́mi bá sì bọ́ kẹsí kó ti tán o kò tán o bẹ́ẹ̀ ó sẹ́ ẹ̀sẹ́ kí ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bẹ́mi bá ti lè bọ́ báyìí wallahi ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni gbogbo tó wá sí láyé lẹ́yọ kọ̀ọ̀kan ó wà mọ́jíṣẹ́ níwájú Allah subhanahu wa ta'ala ìjọ ká mójútó ní mójútó nínú ẹ̀nà tún làkídà Yorùbá ike ọmọ ń ró òkú wọ́n ma ń ró kí ní ṣùgbọ́n pé wọ́n ró òkú onípe ẹni tó kú wọ́n bí kò kàn kú lásán wọ́n wà lọ fi àdá sí orí sàárè rẹ̀ wọ́n ti sí àwọn ogun kan wọ́n lè rí bọ orí sàárè rẹ̀ wọ́n bí pé yóò jáde yóò mú àdá yẹn yóò àmọ́ lé ẹni tó pa yóò padà lé ẹni yóò padà pa ẹni nínú fíìmù yóò bá wú jáde ní sàárè wọ́n ti kún kíníkà bí white fún ráyì kíní àtíkì
yóò ti wo wọ́n ti dáṣọ fún yóò Allah èyí sì máa bẹ̀rù ẹbá mú gbẹ̀yàn kọ́ ẹ̀yìn lẹ́ ń fún wa ní fíìmù wọnú lé o àwọn fíìmù tán àwọn amúnà lọ́mọ́ wa ń bẹ̀ àwọn fíìmù lọ́wọ́ lóòrùn òkú ní ń fò káàkiri inú fíìmù yìí ẹbọ̀dú àmà scientist kàtàkiri inú lé bùnkálùkù kọ fán jáde náà àwọn fẹ́rẹ́ntì ní oriscope gbẹ̀bí pé ẹwọ́ bàwọn ẹwọ́ bọ́ ní kálùkù bùnkálùkù àsájáde àjáde náà ìbí kíníkan lábájá lọ́bá ń bọ́ mú wánúlé èmi èèlè lọ kí n bọ́ mú wánúlé tó bá lọ lẹ́bà òkú ló mọ̀rí káàkiri inú lé ẹwà kídà ta fi ń kọ́ àwọn láti kékeré àwọn èèyàn wá dàgbà lórí bẹ̀rù òkú àti bẹ̀rù ayé pé hey nítorí kí ni bíznẹ́sì ni sórí tó fi kú òkú ni ó lè ọ tí wọ́n ló fi padà kú àwọn ní ọmọ ta àwọn jálàbí àwọn aláṣìṣe àwọn olóògùn àwọn náà mọ̀ta wallahi business ní kìíní ẹ̀nà wọ́n ma gbọ́ síra wọn tó bá ti wálé tó bá ti rí ẹsọ fún mi ìjọ 50,000 ìjọ 100,000 ìjọ 200,000 gbóṣù a máa live káàkiri ní àmbí Allah kó sọ́wọ́ kan mi so àwọn tàbá sí ń fáwọn ọmọ wa láwọn fíìmù yíwo fíìmù Yorùbá ẹbọ immorality ẹ̀ṣẹ̀ àgbákò òfò orí ibú lè yẹn fáwọn ọmọ wallahi òfò kan bèèrè yẹn fáwọn ọmọ àti ní ìsinmi ẹjọ́ àbídáwọn kì ní ẹ̀bàdì yàtọ̀ sáwọn ẹbọ tó ń ṣe gan kò sí fíìmù kan tó rí tó ní ṣe bọ́m̀bẹ̀ ó kéré nínú ká máa ṣe al-istihza'u bid-din ìmá fi ẹ̀sìn ọlọ́ọ̀bá sí ẹ̀yẹ àbí ká máa gbí àwọn àkídà burúkú sí ẹ̀lẹ́mì nínú rẹ̀ immorality ìwòkúwò bàbá ọmọ àtàwọn ọmọ ìyàwó gbogbo yẹjọ wà nílé wọ́n sì ọkùnrin àtóbi wọ́n sì jọ sì síkú sí gbogbo sí ìjọ fíìmù báyìí ó sì rí pé ọmọ rẹ̀ ń gbó kíní yìí kò sí gẹ́rọ kankan that jealousy tí mọ́ bá ìwòkó lélẹ̀ yìí ṣáàgbé kíní ẹ̀ wọ́n gbé fún ní marhala by marhala tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú àwọn fíìmù yẹn tó bá fẹ́ máa ṣe kíní báyìí wọ́n kàn ṣú ẹsẹ̀ báyìí wọ́n kàn kọ́ ti sí yẹn àlẹ́sẹ̀ kẹtàbí kódà tẹ́lẹ̀ gan kó tó dìyẹn wọ́n kàn ní wọ́n wọlé wọ́n kàn tilẹ̀kùn wọn níṣù ẹni kẹma ìgbà tó yá díẹ̀díẹ̀ ní ìsinmi wọ́n kàdà wọ́n ń ṣò rẹ̀ ríl gan báyìí ni wọ́n náà sọ pé ṣètọ́nù kan kí dédé wálẹ̀ kan náà bí àmbọ̀ abẹ́ ìbìtẹ̀ yìí ṣètọ́nù kí dédé yóò mọ̀ wá level by level ni yóò kọ́kọ́ mọ̀ yá level 1 yóò bọ́ sí stage 2 yóò mọ̀ yá ayẹ náà yóò bọ́ sí títí tí ó padà báyìí ń jẹ́